Nti a fe ba wa so ohun na ni nti a npe ni iforikanle igbagbe igbagbe o ma nsele siyan lori irun ge bi kiyan gbagbe abi kiyan fonu fora nbi irun ko ma moye to ki se meji mo ti kini abi meta nta wa npe ni iforikanle igbagbe yi ohun na ni iforikanle meji to ma yin ta ma nse leyin ni bi igbeyin irun abi leyin ta ba kirun ton kile ta fin fori ikanle le meji ta fin fi iforikanle sujud meji ta nse kile ta fin se ohun na ni pe kini alebu kan to ba ti wo irun wa bi ko pe abi ko pe a fi ikanu awon ran yan irun le a gbagbe a ran ti se ikanu awon ran yan irun abi to ba jo be so itori e a ma ma se nta npe ni sujud sahab a forikanle le meji ti o je pe a fin di igbagbe yan iforikanle yi dede ni iyan ki ran yan ni abi yan na fila ni iyan ma se kini iyan forikanle ti igbagbe ba ti sele lori irun yen ki wa ni awon okunfa ta fin forikanle ta ba so pa nse sujud sahab ki la awon okunfa e ohun na ni pe kini ti yan ba salekun ni bi irun to nki abi to di nkan koku ni bi irun to nki abi ko ye pe o nse iye meji ni bi irun to nki ti ba ti nki lo wa nse iye meji e ri le nkan kun ni bi irun eleyi enikeni bawo lo se ma wa enikeni to ba fi le se kini to ba fi se alekun ruku kan abi o se alekun iforikanle kan abi o se alekun ijoko kan lori irun len to ti gbagbe o lo se alekun kan na awon kan ta ka yi iru eni be yo fi orikanle le meji yo se sujuju sawi yen to ba salamotan yo se iforikanle le meji to ba salamotan enikeni to ba wa dinku to gbagbe to wa lo dinku ninu irun bi o fi origun kan ninu awon origun irun o fi kale bi ruku ni abi sujuju ni iriruku ni abi fiforikanle ni to ba ti fi le mu egbagbe to fi le wa pada mu origun yen wa pada wa complete irun yen wa origun to fi le yen wa se kini wa mu wa to ba ti mu origun to fi le yen to mu wa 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 se wa fi orikanle fun sujuju sahab leyin to ba salamotan enikeni to ba se pe ni oran yan kanu awon oran yan irun lo fi kale gege bi ko se ataya alakoko ni abi ijoko fun ataya alakoko o gbagbe wa fi le iru eni bayi yo ma ba irun e lo ni koni pada tun se sugbon yo fori kanle ko to se salamo yo se sujuju sawi ko to se kini ko to salamo iyen ti alekun ati didinku niyan e wa ri iye meji teyan ba nse meji lori irun keyan ma se iye meji lori irun pe ah se meta ni mo ti kini abi merin ko mo o nse iye meji lori e to ba tin se iye meji lori irun ba yen to mo eye to ki bia meta ni abi merin yi to ba fese rin le ju lodo e ninu mejeji ninu meta ati merin yi to ba ri pe o fese rin le ju to sure ju pe ohun ni ninu onka mejeji yen iyen lo ma mo irun le lori ohun lo ma fi gbọ pe eye ti mo mu ni so iyen lo ma mo le lori to ba ti fi le mo irun e liyen lori wa wa se sujuju sahab wa forikanle ti forikanle igbagbe leyin to ba salamotan sugbon to ba se pe ni nkan kan o fese rin le ninu nka mejeji yen lodo e meta ati merin yen ko si kankan nu mejeji to se kini to fese rin le nu e yo mo ti e lori imo amodaju ohun na ni to kere ju nu awon nka mejeji yen o nse meji pe se meta ni mo ti kini abi merin ko wa si kankan nu awon nka mejeji yen to fese rin le lodo e po ohun ni so e to kere nu mejeji lo ma mu ohun ni ti amodaju so yo siro irun e pe irun ohun di meta niyen to ba ye po nse meji laarin meta ati merin so yo wa ki irun raka kerin iru eni bayi ohun na ma se sujuju sawi sujuju sawi ti e yo ma je ko to salamo lo ma se ti e yo se sujuju sawi ko to se kini ko to salamo so gbogbo nta so yi ka so ni soki ohun na ni pe kini iforikanle keyan ma se sujuju sawi sujuju sawi yi to ma waye ka to salamo ohun na ni pe teyan ba fi oran yan kan le lori irun abi to se iye meji lori irun iye meji to wa se yen ko si kankan nu mejeji to fese rin le lodo e ko si kankan nu mejeji to fese rin le pe kan ju kan lo ko si so eleyi awon to asiko teyan ma se kini teyan ma fori kan le kiyan to salamo niyan teyan ma se sojuju sawi ko to se kini ko to salamo niyan
ikidakeji ohun na ni pe kini awon akoko teyan ma se sujudu sawi leyin teyan ba salamotan ohun na ni igba to se pe ni eyan ba dirun origun kan na awon origun irun teyan dinku tabi teyan se alekun ni bi irun e to se alekun ni bi irun e tabi teyan se imeji iye meji to wa se yen ikan nu awon mejeji ikan fese rin le lodo e judakeji lo asiko won yi awon asiko teyan ma se sujudu sawi ni teyan ba salamotan eyan le se sujudu sawi siwaju ko to salamo abi leyin e ti eni ti o ba gbagbe to si to gbagbe lori irun to gbagbe o ti gbagbe lori irun so sujudu sawi to wa ye ko se o tu wa gbagbe ko se sujudu sawi yen o wa lo o ku oni bi irun yen o lo to ye ko se sujudu sawi o se o wa gbagbe o tu wa lo ngba to wa lo yen lalaye se sujudu sawi yen to ba ranti o n lati pada lo ko lo se kini ko lo se sujudu sawi yen wa se pada sugbon to ba ye ko ti pe akoko to wa laarin igba to kirun to ti gbagbe sujudu sawi yen o ti pe tabi to ba ye pe alualeye ti ja so ta le ba ti ja to ye ko ti so o ti bo fun eniyan o ti lo niyan sugbon to ba wa ye pe imam lo gbagbe lori run imam o n kirun fun wa o wa gbagbe ngba to igbagbe to wa gbagbe yen o wa se sojuju sawi ti e gbogbo en to ba wa leyin e to je maamum to wa leyin imam ohun lati tele imam yen ni bi sojuju sawi yen ohun lati ba sojuju imam se sojuju yen ni o se ohun gbagbe ohun na gbagbe pelu imam ni o abi imam nikan lo gbagbe eyi o ko le je ni meyeji ohun lati se kini ohun lati ba imam yen na se kini fori kan le sojuju sawi sugbon iwo to ba ye pe iwo to wa leyin imam iwo lo gbagbe imam o gbagbe so iwo to wa ye pe iwo lo wa leyin imam iwo ni iwo lo gbagbe so o iwo ni se sujuju sawi kokan ayafi to ba ye pe imam ti gba waju e so to ba ye pe won ti gba waju e to ye pe iwo ni o ba irun ni bere so wa se suju wa se sujuju sawi yen ti iwo ba ti pare irun ti e enikeni to wa ye pe igbagbe lori irun e o n ta o n gunra won gunra won laarin irun lori irun kan o ti gbogbo gbagbe bi e meta lori irun kan lapejuwe so eni be yi sujuju sawi iforikanle meji o ti se kini o ti to fun to andagba wa latodo aburu re ka kolon ba yin si o ni anabi wa muhammad kala na tala na ko ma bo so pe ikokan nu yin to ba tin kirun to ba nkirun lowo isu ma nwa a wa da irun ya fa da irun yen gu mo loju ti o fi ni moye to ti ki ti o ni mo kisi meji mo kini abi meta abi bo teni kokan nu yin ba ti ri nkan ba yen ko se kini ko kirun ko yi ko fo se sujudu meji iforikanle meji leni to njoko to ba ti njoko ko se kini ko se sujudu meji to n se ta npe ni sujudu sawi.